Ọmọ obìnrin lòun ohun ẹ máa ń dùn gan. Òpó alámọ̀já lẹ́kan. Abirun bẹ́sù ara àlẹ́ ọ̀yàn ọmọ mo pe mẹ́rin tó pa. Ló sọ òpó gbàjálé o. Ọmọ òpó kọrọbìtì o. Òpó kọrọbìtì òpó gbọ̀rọ̀. Wọ́n ní ẹja fi dáná iná gbọ̀rọ̀ mọ́. Wọ́n ní ẹja bomi pa omi ọ̀gbọ́rọ̀. Wọ́n ní ẹja fi pọ̀tì o. Ọtí ọ̀rọ̀ agbọ́rọ̀ mọ́. Wọ́n ní ẹja fọmọ líle mu. Ọmọ líle tí ó mu ti àwọn sílé. Àfọ̀njá tí ń bẹ̀ lé lọ ọ̀rin àfọ̀njá ọmọ ọmọ ilé wa bàbá Olúyẹdùn. Òdìlé opomulero mọ̀já lẹ́kan. Àlékan mẹ́sù. Abíọ́dún bẹ́sù ara àlẹ́ ọ̀yàn ọmọ mo pe mẹ́rin tó para. Mo pàǹkùrù parapòrò lọ́nà èrì. Ìwàlẹ̀ òpó kájàkàròyọ̀ wà bídè sún ní ẹ̀já wẹ̀lú rẹ̀ tọ́lọ́wà tó bí ó bá sí òṣì àti èjìgbà lẹ̀kẹ̀. Ìbò onírúurú òdìlà àárí bí kókó bí èèwò bí ìkó àgbàràn. Ọmọ ẹlòmíín bá bọ̀ra lẹ̀ àjọbọ̀. Òṣèmẹ̀gún ni wọ́n o. Ọmọ ẹlòmíín bá bọ́ra lẹ̀ ajá ayọ̀ ọmọ abilóde sí ìwàtá òpó bọ́ra sílẹ̀ ó sì jọmọ tó sọmọ gọmugọmu bí ọwọ́ àṣọ òpólópó ó ní wọ́n yà aṣọ. Ọmọ tí gbélé àwọn tí kan. Òpó kọrọbìtì Àjàdí òpó kọrọbìtì òpó gbàjà òpó payín èyí tó bá payín ò gbọ́dọ̀ forí sẹ́nu àwọn ọlọ́mọ àgbà tó bá wẹ̀ ìwé ìbá wá ṣe pọ̀ mọ́ pàbá. Ọmọ abílédè sú o. Ẹ bá wí fún kó má fẹ́wé òwú nù di láéláé torọ́jọ́ abákó aṣọ ni wọ́n fi sí ni àwọn ọlọ́mọjọ́ ọ̀tọ́jọ́mọ ọ̀dàkọ nígbà ẹ̀rí èṣù ṣe bí ire bí ire ohun mi lóko jẹ mo wá gbẹ́jọ́ di ilé ọba wa fẹjọ́ mi ṣe ìgbà tó délẹ̀ kéje ẹ̀wẹ̀wẹ̀ ó délẹ̀ kéje ẹ̀wẹ̀wẹ̀ mo dápẹ́ tuntun ṣe bí ire ohun mi lóko jẹ mo tún wá gbẹ́jọ́ dílé ọba tún wá fẹjọ́ mi ṣe ìgbà tó délẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀ ó délẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀ mo dápẹ́ tuntun ṣe bí ire ohun mi lóko jẹ mo tún wá gbẹ́jọ́ dílé ọba tún wá fẹjọ́ mi ṣe ọba ní sí èmi ò gbọ́ ní èmi ò mọ̀ràn ó lé só olóko èso olódò ohun tẹ́sù bá rí lè súnmọ́ ń jẹ ní ìwà tán aráàlẹ́ ọ̀yàn ọmọ rírí pẹ̀tẹ́ tí máa sọ ọ̀rọ̀ mi gbà aṣọ wọn ò rírí kí ni wọ́n wọ̀ ìwà tán òpó lọ́la sọ tí ìrọ̀kọ́ tẹ̀ kankan òpó lọ́la bẹ́sù bá kòkò tán ò èso lọ wọ́n lé sóòrè wà tán ilé rẹ̀ ayé ẹ̀ mọ́ fi pàtìpàtì lè sùn lọ.